ogun òkú sakiri ogun òkú sakiri ìbọn wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni agbára wa lọ́ka ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni ogun òkú sakiri ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni lóòótọ́ Ọlọ́run fún wa alágbára tó ṣẹ̀ wálẹ̀ àbẹ̀wò ohun tó fẹ́ ṣe náà fi kó agbára fún wọn náà ni ó wù ní kì í ṣe pé àwa lágbára tó bẹ́ẹ̀ ni gbogbo ẹlẹ́bọ tó lágbára ń gbà ní ó wọ Ọlọ́run ni gbogbo àfáà tó lágbára ń gbà ní ó wọ Ọlọ́run ó sì wáyé dòní náà. Alhamdulillah, adúpẹ́. láàrin ẹlẹ́bọ ni wòlíì ti ń yọ. láàrin ẹlẹ́bọ wòlíì ti ń yọ. gbogbo ẹnu ni mo fi wí fún yín. Allahu Akbar. Ọlọ́run ní mọ̀ ọ́ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ní ó bá wúwo sọ̀sọ̀ àtẹ̀yìn ọmọ kó ń jẹ́ ǹjẹ́ lọ́dọ̀ Ọlọ́run o kí kálukú ojú kọ ara ẹ̀ jẹ́ kí kálukú omi wọn ara ẹ̀ yá nìkan kọ́ gbogbo Ṣakí ni gbogbo ni. Ṣàngó tí mo jẹ́ Ṣàngó ń gbà ní. níbi tí Ṣàngó wà ní ẹkùn lè ṣètò ọrẹ lókè mọ̀lẹ́ ni bí tá n kírun ni. ọ̀sẹ̀ ni ó lè lọ Ṣàngó ni gbogbo ẹ̀. pátápátá kò sí títì ẹ̀yà ìṣàfẹsẹ̀ ẹ̀yìn ni ọlọ́sàn kútu ni. kò sí títì màá. ọjọ́ kò sí tí ọlọ́dàgbà ni. títì tí àwọn èèbó yìí ń là wá tí wọ́n ń là wá tọ́jú ìjọba yìí ọ̀tún ni wọ́n gbé gbà. gbogbo ẹnu ni mo fi wí ló fi wálé ọba. àwa gbogbo kálukú akọ àdúgbò là ń kọ́ yìí la fi kọ́ bí ilé Ṣàngó. torí náà nǹkan bí àwọn ìjọba máa ń bọ̀ Ìṣẹ́yìn ni wọ́n padà bàbá ni wọ́n kà wá kún. ìbàbá ni wọ́n kà wá kún Ṣakí yìí wọ́n kà á sílẹ̀ Yorùbá bàbá pa ọ̀nà nídìí ọwọ́. àmọ́ nígbà tó lọ́wọ́ ṣàpọ́nlé wa tí ó gbé wa ga ó fún oúnjẹ kẹwa. Ọlọ́run fún oúnjẹ kẹwa. oúnjẹ mú imọ̀ Ṣakí lónìí. oúnjẹ ń bẹ. kò sí ohun tí wọ́n wá tí wọ́n bá. Allahu Akbar. nígbà Ọlọ́run ṣe nígbà tí jẹ́nẹ̀ lé wọn àwọn èèyàn wa wọ́n tó kọ́ kòkòrò ní látọ̀hún wọ́n tó gbé. wọ́n bá gbé dé lọ́wọ́ di pé Ṣakí pẹ̀lú kòkòrò ni. kí ló fẹ́ rà kòkòrò ni wà lóde Ṣakí. kí ló fẹ́ rà àgbàdo ni òde Ṣakí. kí ló fẹ́ rà ìlúbọ ni òde Ṣakí. kí ló fẹ́ rà sẹ́ẹ̀rì ni òde Ṣakí. ìdí ni ìlú Ṣakí ìlú Òwò ni. ló wá fìdí pé ọjà baálẹ̀ ya fi dìde ọjà yìí ló wá fi Ṣakí hẹ̀ pátápátá. ọjà oníjọjà baálẹ̀ ya bàbá. ọjà owó dé Ṣàngó tí gbogbo tá a nílò ni. ó ti wà tipẹ́. nígbà tí àwọn tó kọjá ò tó bẹ̀rẹ̀ ọpẹ́ díẹ̀. Allahu Akbar. nígbà táwọn èèyàn tí wọ́n dá ọjà tẹ́ àwọn èèyàn ti lọ sọ́pọ̀. àmọ́ nígbà tí láyé Abímbọ́lá lọ́jà bẹ̀rẹ̀. Allahu Akbar. ọ̀kẹ́ Abímbọ́lá. náà lọ́jà bẹ̀rẹ̀. Allahu Akbar tí Allah Ta'ala. a ti ń bu o wọ́n dá sọ̀tún kò sí wọ́n dá sí ibu mi kò sí wọ́n dá sókè oró kò sí àpọ̀kẹ́ ilé Ọlọ́run pé kò sí. bàbá wọn ní àwọn bàbá yìí. Ọlọ́run ti mọ̀ ọ́ ṣe é nìyẹn ètò Ọlọ́run ni kì í ṣe tèèyàn ọba ṣẹ̀sìn táwọn tó tẹ tara wọn jáde tí wọn bá dalẹ̀ rú tó láti ní kí gbogbo ẹ̀yin ọmọ lọ. Allahu Akbar. tẹ ẹ bá ṣẹ̀sìn tẹ jẹ́ èèyàn tó lágbára tẹ tó mọ ẹ̀dẹ́kun kẹ̀mí ó dúró pẹ̀lú Ọlọ́run ni tọ́ bá pọ́wọ́ ọ̀ táyé tọ́ bá jẹ ayé tọ́ bá jòrò òru mọ́ wàhálà ọba wọn mọ̀ ọ gbọ́dọ̀ jáde kó jòrò òru ní ìdí góńgó ayé olúwo jòrò òru ni. tẹ́ ẹ bá ti dé góńgó ayé olú ẹ̀ jòrò òru.